gbogbo ilé a kò sinmi ẹ̀ní o ẹ ká san orúkọ mi òye padà ẹ fúnṣẹ́ wa house Agbo Jedijedi ọ̀pá ẹ̀yìn wa la tún ti lọ ṣe mí yìí o àwọn kan ń bèèrè lọ́wọ́ mi pé kéléré tí mò ń tà níye tí mò ń tà ẹ wá lè lọ ṣe fúnra yín torí ẹ̀ mo ṣe kọ orúkọ gbogbo ẹ̀ síta ẹni tó bá ní Jedijedi má kó ṣọ́ọ̀kì jẹ mọ́ má kó ṣọ́ọ̀kì jẹ mọ́ Yorùbá ní àgbo ewé àtegbò ẹ̀sìn ò sọ pé ká má lò ó bíbélì ní èso igi fún jíjẹ ní ewé ẹ̀ àtegbò ẹ̀ ó ní fún ìwòsàn ọmọ aráyé ni àwa náà lọmọ aráyé tó fún lọ́fẹ̀ẹ́ kí lẹ máa bá mi wá ẹ lọ bá mi wá ìdán tọ̀rọ̀ ẹ bá mi wá Mádùmárò ẹ bá mi wá ọ̀gán o ẹ wá kaṣíà egbò sápó orí pupa orí funfun sàgèrè karanjọ́gbọ́n òrìrà làwálẹ̀ epo àárín pọ́nran pupa pọ́nran funfun òkùkù bàká ẹ̀pakún múrù àti akọgùn òun la géjọ síbí òun la géjọ sí gbogbo ibí báyìí òun la dì á tún wá dì sínú rọ́bà òní á di eléyìí fáwọn tó jẹ́ wípé wọn bá sí nítòsí a dì í fún wọn ìtòsẹ́kù tá a dì pé lórí ẹ rí pé àfàmì sí lára ó máa kún dẹ́nu báyìí ni tán sí nítòsí àbẹ́ni tí ò bá lè lọ ṣe fúnra rẹ̀ eléyìí tẹ̀ ń wò lẹ̀lẹ̀ ẹ lè fọtí rẹ ẹ lè fomi rẹ ẹ lè fi seven up rẹ kò síbi tí jẹ̀dí yẹn ṣe fẹ́ kó máa ti ya ẹ̀jẹ̀ kò ti ní jẹ̀dí yẹn kó máa yẹ̀jẹ̀ tó bá lo àgbo èmi ẹ fúnṣẹ wà ó máa dá kò dẹ̀ sí ohun tẹ́ ẹ fẹ́ níbi tí jẹ̀dí yẹn bá lágbára dé tó bá lè àgbo èmi ẹ fúnṣẹ wà ó máa rí ìyàtọ̀ nínú ẹ̀ ẹni tó bá wá fẹ́ èyí tí mo ti ṣe sílẹ̀ tí ò lè lọ́ra gbogbo ohun tí mo dárúkọ yìí lọ́jà tó bá ti fẹ́ èyí tí mo ti ṣe sílẹ̀ ẹ kàn sí mi lórí 08085338735 orúkọ mi ò yí padà ẹ fúnṣẹ wà house.